engine tí ẹ rí tá ń lò yìí alorent engine fọgà ní tẹ bá ti rí ẹ rí pé àwọn fọgànáísà tó ń lò ọlọ́run ló máa ń fọwọ́ lọ alorent pẹ̀lú kọ́lọ̀ ṣùgbọ́n a mọ̀ wípé jọ́kọ̀jọ́kọ̀ orílẹ̀-èdè wa máa dúró gbogbo ọgbọ́n àtinúdá tí ọlọ́run fún àwọn ọmọ Yorùbá á bẹ̀rẹ̀ sí ní lò. Goodbye.